òtútù lágbára gbogbo ètè yín lọ gbẹ pẹ́rẹ́pẹ́rẹ́ yìí. mọ̀ pé amatan tó ṣe tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó wà lórílẹ̀‐èdè Rwanda. ok Rwanda lẹ lọ. Rwanda mo wà lálẹ́ àná lóru mọ́jú. alẹ́ àná lóru mọ́jú ni ọkọ̀ òfurufú gbé mi dé sí Nàìjíríà. ìgò yìí ìgò funfun níní. kò sí bẹ́ẹ̀ bá dé agbọ̀n Rwanda ẹ̀ lérí ìgò black. gbogbo ògo wọn funfun ni. funfun ni. wàhálà wà o. funfun ni go. ẹ káàbọ̀ o kọ ògo yìí. ìgò Nisimeye Maza. Nisimeye Maza. ìyẹn ni pé. iná pè ní ayọ̀ ayọ̀jù làkèrè yọ̀ tó fi dalábùkù ara. tí fi kan lápá. ayọ̀jù ayọ̀ làkèrè yọ̀ tí èèkan lápá yé dáńtán dànù. kéèyàn ọmọ yọ̀ láyọ̀jù. ẹ bá sì wo ìgò yìí náà fẹ́lẹ́fẹ́lẹ́ ni. ìgò yìí náà ò lè pẹ́ kàn. fẹ́lẹ́fẹ́lẹ́ ni. ìgò yìí ò lè pẹ́ kàn ọba ìbọ́lẹ̀ bá ọkàn nù. àwọn ìfigagbága tí ó láǹfààní ti wáyé lẹ́nìí nínú ìdíje lágbẹ̀ẹ́ Asia ìdíje World Cup qualifier orílẹ̀-èdè Australia àti orílẹ̀-èdè Fiesta aago 9 kọjá ìṣẹ́jú 10 orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè China aago 10 àárọ̀ èní orílẹ̀-èdè Lebanon àti orílẹ̀-èdè South Korea aago 2 lọ́sàn-án orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè Iraq aago 2 àbọ̀ orílẹ̀-èdè Saudi Arabia àti orílẹ̀-èdè Oman aago 5 kọjá ìṣẹ́jú 15 bákan náà lágbọn South America orílẹ̀-èdè Ecuador lẹ́nu àti orílẹ̀-èdè Brazil aago 9 orílẹ̀-èdè Paraguay àti orílẹ̀-èdè Uruguay aago 11 orílẹ̀-èdè Chile àti orílẹ̀-èdè Argentina àgbàmọ́jú ni aago 12 kọjá ìṣẹ́jú 15 ìyẹn lóru mọ́jú ọ̀la ni o. bákan náà lágbọn North Central America orílẹ̀-èdè Jamaica àti orílẹ̀-èdè Mexico aago kòòrú mọ́jú ọ̀la orílẹ̀-èdè US àti orílẹ̀-èdè El Salvador aago kòòrú mọ́jú ọ̀la orílẹ̀-èdè Honduras àti orílẹ̀-èdè Canada aago 2 ó kọjá ìṣẹ́jú 5 lóru mọ́jú ọ̀la náà ni orílẹ̀-èdè Costa Rica àti orílẹ̀-èdè Panama aago 3 ó kọjá ìṣẹ́jú 5 lóru mọ́jú ọ̀la òru òwú làwọn ọmọ ẹgbẹ́ tiẹ̀tiẹ̀ bí èkó ṣe jẹ́ nìyẹn. Murabeho. ẹ máa ní bẹ̀hó mura. bẹ̀hó mura. ìyẹn ni pé goodbye. lédè Rwanda. Yanda ni orúkọ èdè yẹn. torí pé wọ́n wá sọ French. wọ́n dẹ̀ ń sọ Gẹ̀ẹ́sì náà. ṣùgbọ́n èdè tó fẹ́ kọ́mọ́ jù wọ́n ní Kiyanda. ó jẹ́ local language. wọn ní agbọ̀n Rwanda. ẹ ṣé o ẹ̀yà rẹ̀ wá nǹkan ṣe sí ojú yín tí ń gbàmù pẹ̀lú òtútù yìí o.